kábíyèsí elédùmarè ọba alára ńlá bàbá jíṣefíní tí fọjọ́ gbogbo dáradára bàbá rìn márìndọ̀tí tí mú níyà fálábàtà bàbá wa dára délẹ̀ láì lakàwé rárá adùnbárìn lélẹ́dùmarè tiwa bàbá adétọ́lá tí fọlá jàǹtìrẹrẹ sínú ayé ẹni òun nìkan náà ní sọ̀rọ̀ ẹni dayọ̀ lónírọ̀gbàrọ̀gbà àwa ń gbóṣùbà ire fún bàbá wa àdánitán nítorí ọmọ ọlọ́jọ́ ìbí òní ìyá wa òjíṣẹ́ olúwa dókítà Olúwasọ̀rọ̀mídayọ̀ Olúdayọ̀ Adétọ́lá ọmọ Adélíyè aya bàbá wa òjíṣẹ́ ọlọ́run Edwin-Avbuere ló ń ṣọjọ́ ìbí. àìkàìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dáṣọ nǹkan fúnra wọn èmi tó fún lójú fún lọ́wọ́ fún ní gbogbo ẹ̀yà ara gbogbo rẹ̀ ṣá ni mo wá dúpẹ́ fún ọmọ òkú mọ́ mi lọ́wọ́ ọkọ òkú mọ́ mi lórí mo wà lálàáfíà èmi ò ṣe níyàn bàbá. Happy new month, everyone! This is the month of May. Great. And like I said before, the month of praising God. And I want you to sing with me and dance with me. Our song of today is Goodness of God. God has been good to me. He has been good to you. He has been good to every living God. I'm a lady held by grace. ìyá wa Olúdayọ̀ Adétọ́lá aya Avbuere dákun tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbóhùn ewì ire ṣe bí kìnìún lọ́ba láàrin àwọn ẹranko nìní náà ló rẹwà jù láàrin àwọn afàyàfà àní ẹyẹ bí ọ̀kín ṣọ̀wọ́n gógógó láwùjọ àwọn ẹyẹ àdániwáyé ló dá ọ pé Èdùmàrè ló fún ọ lẹ́wà látọ̀run ẹwà olúwa kì í ṣí aya Edwin ẹwà olúwa kì í dòbu ìyá olúwa sì kẹ́mi ọ̀sàrẹ̀ wíńdàmẹ̀ ẹwà olúwa kì í díbàjẹ́ ìyá olúwa ṣàánú mi ọ̀sàdébàmẹ̀ nítorí náà o ò ní tí láyé o ìyá olúwa ṣe mí lóore ọ̀sàmúdíàmẹ́ àmì o ò ní rìnrìn ìdọ̀tí láyé lọ́lá Jésù lókè àmì o aya Avbuere owó oríire. I have Jesus, there is no fear. He lives right aside of me. I'm more than conquerors, 'cause my Redeemer lives. No more worries for me, no pain, no loss, but gain. In His assurance I stand. I see my future brighter. Jesus, the Son of strength. I sing of strength. No more worries for me. Ẹgbórin ayọ̀ lẹ́nu mi. In His assurance I stand. Onílé ayọ̀ títún mi ṣe. Jesus, the Son of strength. I sing. Jesus, the Son of strength. I sing. He brought me out from miry clay, set my feet on the solid rock. Songs of praise shall never cease. Lẹ́nu mi ò títí láì. Holy Ghost, songs of power, I sing. Holy Ghost, songs of power, I have sing. Far away, His arms have brought me home. Lost my heart of all. ọmọ aráyé Yorùbá sọ̀rọ̀ wọ́n sì tún pòwe
wọ́n ní báyà bá ń ṣe gudugudu méje nílé ayé tíyàwó ń ṣe yàyà mẹ́fà ní mẹ́lọmẹ́lọ ó yẹ ká fìbà fọ́kọ olóríire alátìlẹ́yìn ire tí ń fojoojúmọ́ ayé tọ́jú tayatọmọ. Nítorí èyí ńkọ́ ẹ bá wa kí bàbá wa òjíṣẹ́ olúwa dókítà Edwin-Avbuere, bàbá ọ̀sàrẹ̀wíndàmẹ̀, bàbá ọ̀sàdébàmẹ̀, bàbá ni bàbá ọ̀sàmúdíàmẹ̀, ògẹ́ fìlà kójú alábòsípò fírífírí, òkú iṣẹ́ akọni, ó sì kú ìtọ́jú tayatọmọ lọ́dẹ̀dẹ̀. Bàbá wa Avbuere olóríire, onírẹ̀lẹ̀ ọkùnrin, ẹlẹ́rìn ẹ̀yẹ, èjì wọnú èjì jàre, ìwọ là ń ké sí. Ọkọ olúwa sọ̀rọ̀ mi dayọ̀, ẹ kú ayọ̀ ọjọ́ òní, ẹ ò sì ní fira yín ṣàwátì. I love you, Lord. Oh, your mercy never fails me. All my day, I've been held in your hand. From the moment that I wake, until I lay my head, oh, I will sing, of the goodness of God. And all my life you have been so. With every breath that I am able, oh, I will sing of the goodness of God. I love your voice. Kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba. Bàbá ló fún mi ní grace o. Bàbá ló fún mi ní grace. Bàbá ló fún mi ní grace o. Tí mo fi ń ṣakọ lálàlọ́. I will lift my voice and say, máa ròyìn iṣẹ́ ìyanu bàbá láyé mi. Like the moon and the sun, she is worth more than gold. Ìyá wa Olúdayọ̀ ọmọ ọlọ́jọ́ ìbí aya Avbuere, àní àrà kì í tán nílé alára láyé ń bí, jọ̀wọ́ máa dára ire níwájú ọba tó dá ọ sáyé. Ṣebí bí labalábá bá roko àrà ọ̀tọ̀ ní mú tinú ìgbẹ́ bọ̀. Ìyá olúwa ṣìkẹ́ mi, dúpẹ́ lọ́wọ́ bàbá mímọ́ nítorí gbogbo ọmọ pátápátá ti ṣoríire, àmín, wọ́n sì ti dàràbà ńlá náà lójú bá ń tìrókò. Aya Avbuere, ọmọ ẹni nígbéni níyì ayọ̀ ńlá, àní gbogbo ọmọ tẹ́ bí wọn ò ní tòṣì. Ìyá olúwa ṣàánú mi, àánú olúwa ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan, àmín, ayọ̀ ńlá ń wọnú ọ̀dẹ̀dẹ̀ bọ̀. Aya Avbuere, ìyá olúwa ṣe mí lóore, bàbá mímọ́ ní kó wo wájú, Èdùmàrè ní kó tó wẹ̀yìn rẹ wò, ire náà ni. Àmì àṣẹ ìta àlámọ̀, ẹni tí ó ní àpàdánù, ìgbà òótọ́ olú ìmọ̀, ẹni tí ó ní àkó ní nǹkan. Àmì àṣẹ̀dá, ẹni tí ó ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ó ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan. Ẹni tí ó ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ó ní ọ kò ní nǹkan kan. Mo wá rí fọ́bà tó ní dídá ayé, ìbàrẹ̀màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù, bàbá ni bàbá ń
ìyá wa Olúdayọ̀ Aya-Awere àní ọ̀rẹ́ bí ọmọ ìyá sọ wọ́n jù láyé ń bí. Aya Edwin tẹ́tí kò sì gbọ́rọ̀ kan. Inú ilé ni mo wà jẹ́jẹ́ o Àkànkẹ́. Gànràngànràn lágbo alágbèéká mi bá dún. Ní kíá tí mo gbá aago sétí. Ohun tó dùn púpọ̀ jù ni mo kúkú gbọ́. Ló bá dọmọ ọba àwọn ọba. Ìyá wa Arẹwà Abíọ́dún Aya Kọ́láwọlé ló ń pè mí láti rally ní North Carolina l'Amẹ́ríkà. Aya Peter Kọ́láwọlé sọ wípé ọmọ ọba Olúfayọ̀ àní bí ilé bá kan ilé tí ọ̀dẹ̀dẹ̀ sì kan ọ̀dẹ̀dẹ̀ bí a kò fẹ́ni níbẹ̀ a kì í tábẹ́rẹ́. Ó ní ọ̀rẹ́ tí bá ní dámọ̀ràn ire ńlọrẹ́ òun. Ó ní gbàgàdà nílẹ̀kùn ilé yín ṣí sílẹ̀ nígbà gbogbo. Nítorí náà gbogbo ẹbí tọkọtaya Peter àtàbíọ́dún Kọ́láwọlé ni wọ́n sọ wípé kí n gbẹ̀yìn níyì ewì ńlá gẹ́gẹ́ bí ọmọ ọlọ́jọ́ ìbí òní. Wọ́n ní gúnugún kì í kú léwe ẹ ó dàgbà dògbó nínú dúníyàn. Bàbá àtìyá Adéṣẹwà tún tẹ̀síwájú. Wọ́n ní èṣù òní yà yín láyé àmì o ẹ sì ní rógun àbámọ̀. Bàbá àtìyá Èjìrẹ́ ará yìí sokùn kí yín kú oríire. Èyí ló jẹ́ kí n mọ̀ wípé ọ̀rẹ́ bí ọmọ ìyá dùn jo yín lọ. Ìyá wa Abíọ́dún Àjọkẹ́ ọmọ ọba àwọn ọba Aya Kọ́láwọlé ọmọ wọn níjẹ̀bú Òde. Arẹwà Abíọ́dún àfíjú Ìjẹ̀bú tí pọ́kọlé tẹ̀rín tọ̀yàyà. Abíọ́dún Aya Kọ́láwọlé ìwọ lọmọ èrè nìwà. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kówó kúkú dì tó pòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. Àjọkẹ́ Aya Kọ́láwọlé ìyá Adérónkẹ́ ìyá Adékáyọ̀wá òkú ìtọ́jú Aya-Awere ìwọ lọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ dákúmáyọ̀ mímọ́ ohun tó ń ṣe ni kò lè pani. Hallelujah! See who is celebrating with me today? My BFF. Òjò tó rọ̀ tí ìbá pẹ́yẹ lẹ́mìí pọ̀ mádìyẹ ayé. Ó fi tọ́jú àmì sọ́tọ̀, ọbẹ̀ rẹ̀ dùn láwọn mi mò ń dángbìrì. Olùtọ́jú aláàbò mi, ẹni tó yàn mí fagídí. Níbo ń bá wà rí kò sí wa. Okú ìtọ́jú mi. Oko ìtọ́jú mi ooo, tànà bá pè mí bí kò sí ìwọ. Oko ìtọ́jú mi, Daddy. Oko ìtọ́jú mi, Jesus. Ta ló polo mi láyọ̀ bí ó sì ìwọ. Ìyá wa Olúdayọ̀ Adétọ́lá ọmọ Adélíyì Aya-Awere ó yá sílẹ̀kùn ire kí n lè bá ọ délé bàbá rẹ láti fẹ́ òǹdáyé títí lọ ó dẹ̀gbá aláké. Ìwọ lọmọ lọ́sí ọmọ láàrẹ ọmọ àbíjùwọ̀n ọmọ ṣẹ̀gbẹ́ndẹ̀ ọmọ jogúngbọlá ọmọ arọ́tàṣọṣẹ adọ̀tá ẹ̀. Aya-Awere Aya Edwin ìwọ lọmọ wọn nífẹ̀ẹ́ òǹdáyé ọmọ wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni ọmọ adádé orí rẹ mọ ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ oyè. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè. Kò dúró kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ òǹdáyé. Àbúni ọ́ o ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́rẹ́. Àbúni ọ́ o ọmọ olódò kan tàrẹ́rẹ́rẹ́. Tó bá sàn wéréke a sì tún sàn wéréke. Ó dẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ ló dá bàtà. Àṣà kẹ́kẹ́ ojú wọn ò gbúdọ̀ pọnmi bẹ́mú. Àwọn afàbàjà wọn ò gbúdọ̀ fi ṣánṣẹ̀. Ògèdègédé onítọ̀bọ̀rọ̀ ni ó pọnmi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi o Adétọ́lá ọmọ aládé ṣẹṣẹ fún. Èmi ti kọ́ bá nífẹ̀ẹ́ mo là fún Olúdayọ̀ mo kọ́ bá nífẹ̀ẹ́ mo là fún. Akéwì Lolúwayẹmisí Àkànkẹ́ Aya Kọ́láwọlé èmi lawé lọ́rùn bí òkòtó ọmọọba Olúfayọ̀ ọmọọba Olúfadí
wíwùn lóhùn jòkùn ni mí ni mo lé ní èdú ilé aláró laṣọ ń lọ èmi lọ máa bí ṣòkòtò ṣoṣù mẹ́fà nílé aláró gbúdọ̀ rẹ̀ ṣọ wa bẹ́ẹ̀ ni ṣòkòtò bàbá mi ò gbúdọ̀ sọnù. aya Awere ire o ire aya Edwin ire o ire ire lójú orí o nígbà gbogbo àfiré. Tèmi tó mi lẹ́rù ẹ̀dàkùn ẹ̀dàbọ̀ ẹ má fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi èmi ti fi 20% tó kù fún wọn sílẹ̀ fún wọn kọ́ máa gbé mú. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́ kí lọ́rọ̀ kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́ ọ̀rọ̀ kan já mi lọ́kàn jẹ ó ń gbé mi lọ́kàn gidi gan Ọlọ́run bá mi ṣe tèmi o láìpẹ́ láì jìnnà o ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láì jìnnà ẹ ó wá bá mi dúpẹ́ ọpẹ́ ńlá láìpẹ́ láì jìnnà ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láì jìnnà rárá o ẹ ó wá bá mi dúpẹ́ tó jẹ́ wípé ẹ ó jẹ́ àjẹyó.